adupe lo olohun fun ibeye ona ibu wa yi gomina lo won mi si bi yi o dugan pe ikonu awon mo enu oselu lo lo soto do oluwa sugbon ko ba wa si bi ni eni yi sugbon ko e wuwo ni pe omo ohun sugar ninu oselu lo nlo sibi tolohun wa yi olohun agbe yan dide to ma sise ti bi tola to sugar se de la pa olohun gomina e ma binu pe wo lo ba bi leyi o je ko wa nbi yi sugbon ko da keyan ma fi owo are gbe omo are sin olohun ni ja fo wa gbo ma se o wọ́n ní kí n tẹ̀ yín kẹjọ kẹ orí jì wọ́n nípa àwọn olè wá bì ní èmi nkankan ló ṣẹlẹ̀ tí wọ́n fi lè wá bì ṣùgbọ́n èmi tí mo wá dúró fún gómìnà bí yìí iṣẹ́ wọn ni mo wá jẹ́ ó dùn èmi náà wípé Olatoye ṣúgà tó jẹ́ ọ̀nà ébù tó ti ṣe ní ilé ìgbìmọ̀ aṣòfin kékeré tó wá ń ṣe lọ́wọ́ ní Àbújá tadẹ̀ mọ ohun ibi tó ti ṣe ní Ọ̀yọ́ state fún wa ó wá di ẹ̀ tó lọlé tí a lè rí mọ́ tá a lè rí bá sọ̀rọ̀ mọ́ ọlọ́run àforíjì àwọn òbí ẹ̀ àwọn ìyá àti bàbá tó dẹ̀ fílẹ̀ àforíjì àwọn òfin ẹ̀ bá mi ní ìwé bá mi ò gbọ́n dáadáa ni ọ̀ ìyá àti bàbá tó fílẹ̀ náà ọlọ́run á fún wọn ní ìtọ́jú ẹ̀ṣẹ̀.